Abe glory, Olorun Mustafa, mi o la laro. Wa sore emergency. Nipa ta ba de ikolo re pada o ma da be ko nla nla ni lo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tun fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare padra fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubuku oya to buku fun amen eh mo ti e to olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi egbo asotele iwo iranse yi asotele akoko to ko jade ni oni ojo aje ojo monday ni pe loruko Jesu alaanu ma wo ori en to ma se olore ti story e ma change to ma kori ayo lose yi o ya lo pade e jade ko lo bore pade aje ma fi le se gbe ola ma fi le se gbe o wa fi le se gbe o ma pade alaanu ko se to pari ore to ma pade tinu ore odun de bi pe to ma jo ijo odi loruko Jesu oya lo pade ore na iya no ti yo sele ta mo me jo bi odi hayo ti yo sele ti ma fi jo bi aditi ko tu yi to pari baba je o tori mi sele ki jo la irelu ki jo bi e gbo mi iya no ti ma sele tell your man you in your ayo like see you in number then you are the tea pain that you got look back oh back that boy you are saying to Allah you are my share like ye amen what call you amen yes Olua wa amen Olu come you brother apostle you know Dr. SMO Mustafa JP Baba Shebi Oba Lati your seed of Christ Golden Church land of reality to Olu you are one Barimu Idiobi airport area name Ibadan loruko Jesu loro jade la se tele wipe ma se bi oba labuja to wa yi o odi dodon so ti alagbara yi ni fo ma bo abuja fire for fire crusade se ni o agbara to ma mu ese bi oba labuja yi ode abuja fire for fire crusade sina to siwaju oluwa to do awon ta re run la ma gbe so kale ati jogun to nbe fera si ota re ma se fire for fire na kuri so ja lagbara la yi o ma mi gbogbo abuja jigi jigi bere lati monday november 22 titi wo friday november 26 onu yi papa grand saint john paul 2 catholic parish opposite federal house kubwa expressway kubwa abuja lo ti waye o bere la gbo merin role lojojumo lojo mararun gba ko oni so ja gbaye ni apostle dr semo mustafa jb baba sebi obambo lati sise wo ni pelu awon eko ati ruju olorun to ma wa nbe wa gba adua ko gba mo odun lowo oluwa egba ikede bi oba gbagbo asotele ni oruko Jesu ti Nazareti ala ayore ira ayore o ma wa si imuse amen aye re ma fo amen Jesu oluwa wa amen mo ki gbogbo olugbo mi gbogbo bi to ba wa to ti gbo mi mo ka pe akojumo e kuro le e kaaro o mi o ma koko te wa lodo ti yin sugbon mo ki wa pe akudede wo yi e wa gbo mi dada owuro ojo ajere leyi mo tun so aso tele lekan si pe o ma ba nu pade amen gojide ati wa labara lawo ni monday lo to bo lodo re adupe ba n wa la kajade to apostle o le meji o lo ba jesu se pade lori ki agbelewo okunrin meji bakan na lo wo to iranse ni oju ala o wa bi lere pe njo mo bi ta le ti ri tabara olohun wa na ri siwaju pe ta babo rara o kamori oni paul wi won tun te siwaju won tun so fun wi pe ah kilode ti won fun yo ninu ori e aje wo pe eh o fe sise oluwa ni won wa bi pe ijo ti sise oluwa bi olo ni rara won wa so fun wi pe aje wo pe agbara on lo fi sise baba re ile taji sibe o taji sibe be ni e awon ala ile o ki se osi owo kankan nbe olo direct oluwa ti ba so apolopo ti ba ngo mi tolo ba ti npe o e ma fi akoko yin sofo o dara ke tete bere kiakia ohun ti won so fun niyan to ba le te bere bayi
to ba di po lo di agbalagba ko to ma gba se oluwa ki je ko ya boro bo se ko ya to na ti te lo bere ikankan to da bi owe nbe ni taba to gbon taba loju ala o dara pupo sugbon opolopo ayo pe ko dara ni nti o da loju aye loju ala a ma dara taba to ba ri loju ala o tuwa si ibukun ayo tele so to ba gba se oluwa ibukun be fun o loruko jesu ko asa si yori ba won telo mi eni olorun so pe loju ala o won fun ohun ni 200 pounds oni bo se fun ohun ko sapo alele o di bi ton tin se owo si naira o de taji sibe o de taji sibe eyi ni da ko mo reti ire okere ire okere yen so reto si ire okere o npo wa fun ko ma reti e loruko jesu ko ma te olowo iketa ranse ni inu oko akero ni ohun wa atoju ferese lo n ti ri bi tawo eyan ti pejo lokan o lohun wa bole lati lo ohun ti won se o ni ase akan crab o ni won ra nbe o ni bo na se bo si oben to nta ni yen nje ile lo kan o ni eniyan so ye ti won ta o ni gbo to wa lapo ohun oto o lohun wa na aje ko gba on loro na pada ja si to bitaji kora ah o ma turun yeso o ka ni po ra ni mba so n pe ko lo ma ko ni ope ni ile ijosin lowo lowo ajadua re ti gba teyan ba ri akan loju ala ibukun niyan irubukun be o de mo n dara pupo nitori na ko gbadura ibukun yan gbodo lo be o nilo quality kan ti ibukun yan fi te lowo o na ni owo ti ori yen quality kan o se nilo e sawari ara e discover ara e wa e ko tin be lara re ni ko le ti teswaju ninu ni ajo ogo re lo n ko lu ani mo gba tuwa gbogbo to n gba mi ni ke sami ogo re ma jade amen la yo re ma so amen wa de se bi o amen yesu oluwa wa amen olorun mustafa mi o la la paro kokon wa sore imajesi kile oni okoto so be olorun mustafa mi o la la paro wa sore imajesi kile oni okoto su egbo mi ni kutukutu owuro yi bi o ba gbagbo asotele lele fun o o duro lowo ojiji loruko jesu o ma dide saye e amen ni oruko jesu ti nazareti o duro lowo ati adanu to ma change story e loruko jesu o ma pade e amen oro adayo amen jesu oluwa wa amen o to nilo lo se ni wipe ko ni wipe o wa legbe olohun re o fi olohun re sile tori pa awon ilere ati majemu re mo fe fi han o to ma da oloju pe ni ose yi o oju oni ti oloruko jesu amen o gbodo ri anu gba oluwa ti se leri fun o pe ohun ma wa pelu e ohun ma duro ti o ohun ma ran lowo nigba ti o se yanra to ba ti gbekede olohun yo dide fun iranlowo re eja wo ewe Isaiah chapter 54 ewe se kewa e kajade kelohun nitori awon oke nla yo si lo awon oke nla ni awon eyan nla nla awon to gbekede awon to pele eyan awon to feyiti won lo eniyan ni won yes how si si awon kekeke nidi awon iranlowo kekeke na nigba ti oro e ba su won won pada so pe awon o le se mo ni eniyan ni won eniyan o le gberu lori olorun lo le ba ogbe dori olo le ba ogbe doke nipa igbiyanju ninu adura ati nipa ise owo re be ni olorun ti pase re yo de gbe oga olorun yo ku si ise re so nipa ti o seyan ti okunrin o le ran lowo mo ti obirin o le ran lowo olorun be o be fun o laaro wa be loso wa be ni asale bibeli wi pe ki so be ni ki tobe tori na olorun yen wa pelu e gbogbo awon eyan ti wo gbetele won le fi o sile won le lo won le pa wo se mo o le fe oko koko lo wo se mo se bi eniyan ni koda mo ti ri e te pe iyawo e lo wo se mo to le fi sile oko le ko ni iyawo le ko ni mo ti ri e to di san omo e tọlọmọ yẹn ò kí sọmọ ọmọ ènìyàn ló ń jẹ bẹẹ bẹẹ ni mo rí ọmọ sọ pé bàbá yẹn òun kọ ló bí òun kì í ṣe bàbá ọmọ ẹ mọ pé bàbá ọmọ tó dẹ kọ sílẹ mo ti rí àwọn ọmọ tọ pé ìyá àwọn o bóyá ó lẹbi kò kankan ni àbí kíní kan ni
an de ko won de fe ri awon mo ai moye be eniyan lo nje be sugbon ne gba ti gbogbo eniyan ba ko sile e teso aju glowi sugbon ore mi ki yo fi o sile ore mi ki yo fi o sile eni kan to le so be ohun na ni olorun ti o ki disappoint eyan e na wo bayi e so folorun oluwa fa owo mi soke mo gbeke mi le o ran mi lowo o ya dua o to jesu o to jesu o to jesu e ni o se lo ba be da o to soke ran mi lowo e soke mo lo soke o lo soke e o lo soke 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 Jesus quem gaja yelo Dori mi soke Jesus quem gaja otano Kota me maseko Kire ayo me sonjure Koma ri me loke loke Lo jojo ma Dori mi soke Jesus quem gaja otano Bo ba bila bo A sotele de dey Lo uko jis Oro agbe oga Oro agbe oga Oye wese kanan Chapter 41 Eba mi ka ese ketala kilo wi nitori emi ni oluwa olorun re bibeli wi pe o nitori emi ni oluwa olorun re oluwa olorun re yes emi yo di owo tun re mu ba olorun ma se le funyan o de so pe o ki le koko mo muse o lo ma di owo tun e mu nigba ti o sina lowo nigba ti aye so sinu kodo ta gba be sibe nigba ti o seyan ti o si ene kankan toda ben pe o wa ni ageju nigba ti ko seyan waju ti o si leyin ti o si lotun ti o si nigba ti eyan gbe ise eyan de nigba to ro pe won le ran olowo sugbon ta ja okule to wa ku iwo ni kan so o lo wa di owo otun emu ohun wa fa soke yes emi o wu fun o pe emi o wu fun o pe ma beru ma beru emi o ran olowo emi o ran olowo bi be to be o ni olorun fun rara e o ni ohun ma ran olowo ni condition to wa yen olorun so fun o pe o wa ran olowo fi okere bale ma je ki aya re ko ja gbekele to ba ti gbekele lo se yi o gbese yen ma tan iran lo wa dide fun o sa gbekele ona mi ra ko se lati layo no yesu so ma sa gbekele so ida ita wayi ogun etan to ba to bu kan ba dide wa ja wa sebo e fo ba sebo tan ko tumo si pe ogun mi o ni dide eniyan ni wa ile aye la wa ile aye la nde ta ti ogun ibe la ndu ta ti ja ta ti segun to ba ti wa drogun to ba ti ja to ba ti segun iwo lo ni ogun so mo bewu nigba ti ogun ba de bibele papa wi pe o ni oluwa to le ti o si ni agbara oluwa to lagbara ni ogun ohun na ni ogba ogo o lagbara ni ogun so olorun gan tan se gan papa awon ogun mo sa ni o papa o setan lati doju ko ogun lati segun fun o sugbon ti e ni pe ko gbekele ko de gbagbo o de ma mu o ni ayale e wa gbo atele lati enu mi bo ba gbagbo ni o se ye loruko jesu iran lo wa dide fun o amen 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 oluwa ti e ni ki so ko to wa labuja ta fe jo bere program lone ibi ki bi to ba wa oluwa ni ko wa gbogbo ona ko mu eso kan ko mu pade ohun a fe je ki aye re ko leso ise re ko leso iwo to woju la fomo iwo to se ise re odide o nwa ko so won ori eso loluwa bere fun be ni ka jo fi pade ta fi gbadua ni asale ni ago merin ni papa's ground ni kubwa o ma ni agbara e tewo si bi mo gbadua fun o to ngbo mi ni o ni ojo aje a so tele lei loruko ni wari ta je se amen wa di de fo amen o mo ni ti o amen e se bi oba amen e ni yori amen yesu oluwa wa amen loruko jesu loro jake na se tele wi pe ma se bi oba na bu je to wa yi o o ti dodo so ti alagbara yi ni fo ma bo abuja fire for fire crusade sa ni o agbara to ma mu ese bi oba na bu je yi ode Abuja fire for fire crusade ina to siwaju oluwa to do awon tare run la ma pe so kale ati jogun to nbe fera si otare ma se
bẹ̀rẹ̀ láti Monday November 22 títí wọ Friday November 26 ọdún yìí Papa Grand St John Paul II Catholic Parish opposite Federal House Kubwa Expressway Kubwa Abuja ló ti wáyé o bẹ̀rẹ̀ láago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ lọ́jọ́ márùn-ún gbáko oníṣòjì àgbáyé ni Apostle Dr. Sam Mustafa JP Baba Sebi Obambo láti ṣiṣẹ́ wòlíì pẹ̀lú àwọn ẹ̀kọ́ àti irújú Ọlọ́run tó máa wà ńbẹ̀ wá gbàdúrà kó gbà ẹ̀bùn ọdún lọ́wọ́ Olúwa. Jẹ́ ká nú mi kó ṣe ọ́ Olúwa wá so ayọ̀ fún mi Baba jẹ́ ká nú mi kó ṣe ọ́ Olúwa wá so ayọ̀ fún mi Baba kàtẹ́wọ̀ báyìí tẹ owó ẹ síwájú Olódùmarè wà á pe orúkọ Jésù wà á pe ẹ̀mí mọ́ Olúwa. Fi ọwọ́ tó rẹ gbé mi sókè ó yá àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mọ́ Olúwa. Fi ọwọ́ tó rẹ gbé mi sókè ó yá àdúrà. Ìnáyàwó sáràbò ní ìjọ ní sọ́kò ọ̀yà mi ìzànà fún mi àwọn ọ̀rọ̀ bá jẹ́ ee Olúwa gbé mi sókè ọwọ́ tó rẹ gbé mi sókè Olúwa ọwọ́ tó rẹ gbé mi sókè yes Olúwa wa má gbàgbé. O ni emi Oluwa Olohun o ran o lowo emi Oluwa Olohun o ran o lowo mo gbagbe o ti samu wi sam 70 Oluwa ran mi lowo Oluwa yara lati ran mi lowo e pe orukọ Jesu Olorun yara ki akadide fun ran lowo mi o ya dua orukọ Jesu orukọ Jesu orukọ Jesu emi ro Olorun se ba yi da ye de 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 ba se ba o ya gbe ba ba to ni emi o wa da ya so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba emi soro bi woli kiki ko gbagbo ni bi oluwa ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duo aye re adide aye re adide o ma papa dide o ma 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 dide aye re afo yesu oluwa wa loruko jesu wa ri aloba wa de se bi oba gbogbo awon alakale eto isin wa ko yi pada bi a ti ma se won be gege na lo wa egbo mi dada ko dede dara fun eniyan be eyan ba le gbadura ogo jade be eyan ba le gbadura eyan pada je eyan bo ti wu kori be ni mo mo pe olorun mi to nbe loke ti o yi pada loruko jesu o ma fi nkan la a fi bi aye re wu amen wa ko ni totun amen ase mo be amen o le yi pada amen jesu oluwa wa amen won ba wa ni abuja ti agbegbe re
Abuja ati agbegbe re ton gbo mi bayi emi ti je ise fun o orun mi mo je so fun o mo lawon kan duro ti le won reti re won bere won de reti ohun to fe mu bo o wa di amure lo get eso kan ni owo re o wa kapade ninu papa isoji nla ni ni papa's ground ni kubwa o ma ni agbara ni asare yi e gbo dada o ni lo ko won do pe ni si awon apostle yi isoji eleyi oluwa lo gbe kale ja pade ka jo gbadura mu eso re dani aye re gboro leso igbeyawo re o gboro leso be ni grapa koko yi o dara pupo be eyan ba le bere isoji o de mode opin o wa agbara olorun to sokare nilu Eko loruko Jesu ju be lo nilu Abuja o ma sele amen aye ra fo amen de ma dara fun amen ade se bi obo amen gbo program ani lu Ibadan ko le yi pada ni apata ni ola soka ati Olunloyo o wa be gbo awon program wa o ma teso waju ni ose ati ipade agbara lati se bi oba ni headquarters eni kan gbo mi mi mo boya o gbagbo aso tele le Lord, call this aye radide. Aye radide. Aye radide. Aye rafo. Why did she be a man? Bad yori. Oh, no. I said, I'm going to draw at the berry. 090-64-70-1734. AKG. 070-4178-0219. Send the message yet to relay. 080-820-8888 Lord, call this warrior number. Amen. Bolo mara number. Amen. Bolo mara number. Amen. Bolo mara number. Amen. Okarabali. Amen. Ade shebi oba. Amen. Ade shebi oba. Amen. Ade shebi oba. Amen. Ase ibewu atoke. Ora soka le fun. Amen. Bolo ba fisi olokan lati se oko fun ise ranse yi. Lati support the program yi. Bolo ba fisi olokan iwo ko number isile 302-67-0285 Mustafa Solomon Moses Loma Bejade ni Fort Bank Lord Kojis Aye Radide Amen Aye Radide Amen What of first she Tio Ti Sagbara Foka Ebale Lord say Gagagagan Anwa Dide For Amen Anwa Dide For Amen He walk on be Ore Ti O Wokan Walk on Bakbo Mo First Soro Ase Jade Ore Ti O Wokan Lo Wo Lo Wo Lo Wo Lo Wo abi o ti e focus si ore ohun re ti ore ojiji bo ba ngba bo bo fe so aso tele ba aru ni nanga po sha de na ba agboju ri eye lo nko ji o ma bo si amen o ma bo si amen mo je ko ju oro o lati so ida mewa ba aru ni nanga lo ba so ria de eri bata tori re mi to ma tele mo wi lo nko oluwa lo nko jesu ireti ayo re lo se o ma bo si amen wa de se bi oba amen de mi yori amen lo je bi ode atete se wedding anniversary emi gbadura fun yin ni oruko oluwa aye radide amen pe yawo radide amen itan ogo to wa lenu re o ya ko ma sele bayi amen ori ogo yen bere ti ma ko amen o to di woye amodo to tun se ojo bi mi loruko yin wa ti wa lola amen wa ti wa na ogo amen wa wa na ola amen wa na ogo amen ma dara fun amen se bi oba amen le ni yo amen le ni la amen o wa ya pere ba bo esi mi mo ni oruko lua oruko ya ti mi amen o to ba lo bi apere oruko ya ti mi amen o ya o esi mi mo gabe bi uri bi nuka ba ba olorun anu ati ase anu aso yo ati abo agbara latoke wa o ya ko wonu e amen yo su se agba amen yo se tu sile amen yo se dande amen de yo ri amen so ba n be lara re emi pa ni ase ki ese ye ko gbina amen ese ye ko gbina amen o fa ye ko gbina amen omo re aye amen omo re anda amen ona anda fo amen wa ko ni aye amen agbe si aye amen de yo ri amen se ma pe o o ti ri be amen de yi pa amen yesu oluwa wa amen wa fi gbagbo koju se nikan e so fun pe mi gaga leri kan Loruko Jesu loro jake na se tele wipe ma se bi oba Abuja to wa yi o o ti dodon so ti alagbara yi ni fo ma bo Abuja fire for fire crusade se ni o agbara to ma mu se bi oba Abuja yi o de Abuja fire for fire crusade sina to siwaju oluwa to do awon tare run la ma pe so kale ati jogun to nbe fera si o tare ma se fire for fire la kuri so ya lagbara la yi o o ma mi gbogbo Abuja jigi jigi bere
parish opposite federal housing kubwa expressway kubwa abuja lo ti nwaye o bere la go meri role lojojumo lojo mararun ba ko oni soja agbaye ni apostle dr sm mustafa jb baba sebi obambo lati sise woni pelu awon eko ati ruju olorun to ma wa nbe wa gbadua ko gba mu odun lowo oluwa as well. I set up with you. The sickness and you. Oh, look what I'm doing. That's the barrels as they come back on me. Just believe. Here is on your coat, daddy. Let us see us come out. Listen, and you go on in your that's the day of manifest. Oh, man, so long on it. You will move to the heavens. Your door of blessing is open.